lórí ọ̀rọ̀ Muyideen àti màmá ẹ̀ tán jọ ń pọnra wọn lẹ́yìn kiri ń sìn. Ṣé ẹ rántí pé ìyá yìí ni Muyideen disgrace lọ́dọ̀ Agbala Gabriel ń jọ́sí tó ní kò tọ́jú àwọn nǹkan kan. This same màmá náà ni wọ́n tún jọ ń pọnra wọn lẹ́yìn kiri lọ́dọ̀ àáfàá jígini tán ló ń ba Àgbàlá lórúkọ jẹ́. Muyideen ṣàǹforí àwọn àgbàlagbà gbá ara wọn kiri ni. Ẹ̀yin èèyàn ẹ jọ̀ọ́ ẹ já jọ wo fídíò yìí ná. ṣe wípé irú tó bá ṣe wípé irú èèyàn bíi bàbá wa tọ́lọ̀ ń pín kàn wá tó bá ṣe pé irú èèyàn bẹ́ẹ̀ níyà wa ìtọ́lọ̀ ń pín kàn wá yìí ni. ẹ gbọ́ bàbá mi ó sì máa wà láyé títí dọjọ́ òní, bàbá mi ò lè tí ì kú láyé. Bàbá mi ò lè tí ì kú láyé. Nítorí pé tí ṣòro bá pọ̀ lápọ̀jù tí pọ̀jù bá pọ̀ lápọ̀jù kì í mẹ́mìí gùn ìlọ́gbẹ̀mí bàbá mi. Tí ṣòro bá pọ̀ lápọ̀jù, tí ṣòro bá ti pọ̀jù lápọ̀jù, tí ìpọ́njú ti pọ̀jù lápọ̀jù, ẹ̀mí ò lè gùn. Tí ṣòro bá pọ̀jù lápọ̀jù, tí ìpọ́njú bá pọ̀jù, ẹ̀mí ò lè gùn. ẹ̀mí ò lè gùn. Ṣé rí ká má fa ẹ̀mí ọ̀rọ̀ gùn, ká má fa ẹ̀mí ọ̀rọ̀ gùn. Sí lẹ fẹ́ fàyọ láàrin yẹn. Ẹ ṣe rí ìkórìíra tí ìyá mi ní ni pé kò sí gbogbo ohun tí ọkọ fi ń tẹ́yàwó lọ́rùn tí bàbá mi fi tẹ́yà mi lọ́rùn. Kílẹ̀ pé. Ṣé bí ìyá mi ló dúró yìí ẹ̀ẹ́mélòó ni bá mi dá yín lókòwò. Tí n bá parọ́ ẹ máa já mi. Ṣé bá mi ò dá yín lókòwò bàtà? Kìí ṣe bàtà nìkan, oríṣiríṣi òkòwò ni bá mi dá wọn. Màmá kọ́rọ̀ lè yanjú ni bọ́mọ ilẹ̀ ti rí. Àmọ́ tí bá mi bá ti dán lókòwò, ìnáwó tí wọ́n pè yá mi sí àti tí wọ́n pè sí, owó aṣọ ìnáwó aṣọ iná ni sá. Aṣọ wa kúnnú kọ́ńbọ́ọ̀dù jẹgbẹ̀rẹ̀ tí wọ́n bá ti fún wọn lówó tí wọ́n dá wọn lókòwò, aṣọ wọn lọ kówó ọjà owó tí wọ́n fi dá wọn lókòwò, wọ́n fòrò gbogbo ẹ̀ raṣọ. Ẹ̀yin abiyamọ ṣe ń gbọ́. Ibi wàhálà tí kọ́kọ́ ń bẹ̀rẹ̀ nu. Ọ̀gá o, Muyideen tó ní ìyá òun ò dáńjọ́ sí is the same ìyá ẹ̀ yìí náà ló tún wáá gbé lẹ́yìn tán jọ ń lọ sọ́dọ̀ àáfàá jígínní tán lọ ń dírààgì orúkọ Àgbàlá dáhùn tán sọ pé Àgbàlá pé fraud làgbàlá ṣe, ó fo orúkọ Muyideen pawó lórí social media ní nǹkan kan tán lọ ń sọ oríṣiríṣi. Bílé ayé ṣe rí rèé o ẹ̀yin èèyàn. A tẹ̀ ń gbọ́ wípé wọ́n gbé Muyideen pọ́lọ́pàá gbé pé DSS gbé, àmọ́ bóyá arọ́ ni bóyá òótọ́ ni, àmọ́ anyway Muyideen Ọlọ́run ló máa ṣàánú ayé ẹ̀ o. It is well with your soul. Ẹ̀yin èèyàn kí ló opinion ti yín ẹ máa bá mi fi sí.